bẹ́ẹ̀rẹ̀ kú kí ló dé tí ebi Islam ní Gumi lòun ṣe gbogbo ara sì mọ̀ pé orírun Islam Saudi Arabia ni kí ló dé tí wọ́n dá Gumi padà Saudi Arabia. ilé àwọn ti ẹ̀dá padà bẹ́ẹ̀ kì í ṣe Gumi. tẹ́yìn òbí léèrè tó ń jọ lójú pé wọ́n mú Gumi dẹ̀ sọ pé wọ́n àtó bẹ́ẹ̀ láti mú òun. ó ní wọn tó bẹ́ẹ̀ láti mú. yes now. tọrọ mọ àwọn tọjọ ń ṣe pọ̀. no yes. ó ní gbogbo ohun tó ń ṣe with approval àjọba ni. ó ní ẹ máa gbọ́ ó ní ìjọba mọ̀ sí tó ń ṣe. kọ́lá ó jẹ́ interest wa tá a fẹ́ mọ̀ táwọn náà ò tí ì ṣe gẹ́gẹ́ bí Buhari náà ò ti ṣe ń gbà yẹn. ẹ má kàn déédéé sì kí àwọn ọmọ wa ọwọ́ àwọn òwò lẹ ti gbà á what have you done. ọwọ́ àwọn bandits. àwọn òwò ní jẹ́ bandits tẹ́ ẹ̀ gbá wọn mú. a ní wọn nu fídíò kọ́ abẹ́rẹ́ wọn lẹ́bàá direct kẹ́ mú wọn kẹ́ẹ̀dẹ̀ prosecute wọn ìyẹn là ń dúró. fún àyè tó grant ìdábí ṣẹgbọn tó sọ ó ní wọn mọ ògbóró tó fi ẹ̀pọ́n àti wọn tí wọ́n release wọn àwọn yẹn sì wà nùgbó títí dì sí ìjọba orí nǹkan kan ṣe sáwọn tó jí. ẹ̀yin èèyàn ẹ wò ẹ máa gbọ́ wínrínwínrín ọ̀rọ̀ lénìí mo fẹ́ kẹ́ ẹ tún wá lọ gbóhùn tá a gbé wálé ní o eléyìí lágbára mo rò pé ẹ̀ ń gbọ́ nǹkan tí wọ́n ń sọ nípa Gumi ǹjẹ́ ìjọba Nàìjíríà ṣọ́ ń ṣòótọ́ báyìí ṣé wọ́n ń ṣòótọ́ fún àwọn aráàlú ṣọ́ ń ṣòótọ́ síra wọn pàápàá ẹ má jẹ́ kí n gbà yín lákòókò o mo fẹ́ kẹ́ wá lọ gbọ́n tí wọ́n tún tú lórí ọ̀rọ̀ Gumi àti Nnamdi Kanu ọ̀rọ̀ justice system ní Nàìjíríà bó ṣe ń lọ ṣé Nàìjíríà tiẹ̀ lè survive bá ṣe ń bá lọ yìí ẹ wo Dr. Hamzat àti àwọn panelist wọn pàápàá pásítọ̀ yìí wọ́n tú ọ̀rọ̀ wọ́n tún sọ̀rọ̀ lórí àwọn tí wọ́n kó nínú church nílùú Ẹrùkú ìyẹn ní Kwara State tí wọ́n ṣẹ̀ kó padà ṣẹbẹ̀ nǹkan wọ́n ti dé padà lánàá mo fẹ́ kẹ́ wá lọ gbóhùn tí wọ́n sọ lórí àwọn tí wọ́n kó ní church Ẹrùkú yẹn ìjọba Nàìjíríà ọ̀rọ̀ yìí máa padà lẹ́yìn o ó máa lẹ́yìn ẹ má jẹ́ gbẹ̀ngbà yín lágara ẹ wá lọ gbóhùn tí wọ́n sọ. kí gbogbo ara lè gbé àpò ojúmọ́ òní ọ̀dà fún wa kí n sọ tún mọ́ orin àkọ́kọ́ ni pé that is what we call the principle of natural justice. Natural justice túmọ̀ sí wípé bí Ọlọ́run ṣe ìṣẹ̀dá ayé nìyẹn tó bá ń fi nǹkan kan nìkan bí a nílé rí àbí búburú ara rẹ̀ ló fi ń kàn bó pé kó yá the manifold nǹkan tó fi kàn yẹn á padà wá sọ́dọ̀ ẹ̀ àbí sọ́dọ̀ àwọn tó súnmọ́ torí wọ́n ní ọ̀tá fà sókè yídó borí wọ́n ní bọ́ba yóò rí ọ̀tọ̀ ń wọ̀ and at times rèé tẹ́ bá wo principle tó ń fi dá ayé kò ní í ṣe pẹ̀lú nǹkan tó gbàgbọ́ principle yẹn túmọ̀ sí pé ohun tó bá ń ṣe mọ̀ wípé manifold ẹ̀ á padà sórí ẹ̀ a ò lè escape ẹ̀ ẹni Òṣùpá fi kọrin bí wọ́n fi nǹkan kan ẹlòmọ́ ìfi nǹkan tó máa fi kẹ́nu míì jẹ́ kó jẹ́ nǹkan rẹ̀ rò ó kó tó kó a ṣe. gbogbo ohun tó o bá fi kàn ó sì ń padà bọ̀ wá bá ọ. kì í wá ṣe ní ìlọ́po tó fi kàn òun ìlọ́po tó ju nǹkan tó fi kàn lóyún padà. ẹ dákọ yín. comrade Ọmọlolú Èjìdìran lórúkọ mi. comrade Fẹ́mi Babalọ́lá Ọbaàgùn ní orúkọ mi mi ì dákọ mi lẹ́ẹ̀kan. honourable speaker. àjèrèbí àdúpẹ́. Òṣùpá tó kọrin consequences ni you think. ẹ máa gbọ́ ọ̀rọ̀ yẹn bá ẹ jẹ́ àjọ kọ́kọ́ tú ọ̀rọ̀ yẹ̀ wò kí ló wà kí ni sọ̀rọ̀ yìí wà straightforward àbí kí ni deep meaning ẹ̀. God isn't religious. God isn't merciful. God is principled. Karma will haunt everyone. ó wà highly philosophical. Yes, God is not religious. tabanika wò nípa tí pé bá a ṣe ń sọ̀rọ̀ ẹ̀sìn God is not religious but God is merciful and God is principled. ìyẹn mo mọ̀ torí law of life tí wọ́n bá gbìn ìwọ ó ká tí n bá gbìn nǹkan kan kò sí nǹkan tí mo fẹ́ ká. àgbẹ̀ tó lọ sóko tó kọ 100 ebè tí mo délé tí mo ní 200 ni mo kọ tí n bá ti parí 100 yẹn èmi náà máa lọ jẹ 100 yòókù. Don't you think the merciful of God is under God's principle? No, kò gbé bẹ́ẹ̀. Maybe that's why. Okay. If tá a bá tún lọ bẹ́ẹ̀ yẹn náà wọ́n sì tún mú reason ni pé the word mercy it's not for everyone. It's for everybody. Bí tí mo lọ is for example tọ́lọ̀ bá ní pé okay o nítorí pé lágbájá ó ń ṣèṣe kúṣe o ó dẹ́ṣẹ̀ o ó wùwà tí ò dá o òjò ń ràn sílé ẹni yẹn náà òòrùn ràn sílé ẹni yẹn náà wo bí tó ti fà nù. ó ti bẹ́ẹ̀ lórí tá a bá pè ní mercy yẹn. God bless you n tí mo sọ pé tá a bá tún ká fine but ẹ pé la fẹ́ isolate ẹ̀ yes ó wà ṣùgbọ́n kìíní kan ni mo mọ̀ one àánú mọ̀ ń ṣògo ní ìdájọ́ then number two kò ń ṣe sí wa gẹ́gẹ́ bí ìgbé ayé wa ó fàánù yẹn gbà wá. under principle ẹ̀ ló wà. under principle good under principle ẹ̀ ni because ṣé ẹni kìíní kan pẹ̀lú Ọlọ́run ṣe lè máa ṣe lè tí wọ́n bá ti ṣe lè máa ṣe lè mo máa ń sọ fáwọn èèyàn ó dàbí student tó fẹ́ lọ sí exam Ọlọ́run kan ní ó bọ̀ kàwé
you read àwa gbàdúrà pé ọlọ́jọ́ jẹ́ kí n soríire jẹ́ kí nǹkan tí mo kà kó jáde ṣùgbọ́n if you don't read anything kò sí nǹkan kan tó máa wáyé. o lè gbàdúrà kọ́lọ́n fi yẹ kó dẹ̀ má gbàgbé tó bá dẹ̀ sáà mọ́. that is àwọn nǹkan yẹn ṣùgbọ́n ẹ kọ́kọ́ kà ná jẹ́ bá wo nǹkan tó sọ nínú scripture ó ní tí wọ́n bá ṣe léyìí èmi ó ṣe léyìí ok ó ní ká mú wá mo ti fi sílẹ̀ ó ní níwọ̀n gbà tí ẹjẹ̀ lọ bìkan Genesis chapter 22 ó ní níwọ̀n gbà tí ayé wà as long as the heart remained ó ní cold and winter harvest time seed time and harvest time shall not cease so tí ẹ ní pé nǹkan báyìí ṣe èmi náà ṣe nǹkan báyìí ṣùgbọ́n ọ̀ ṣe nǹkan kan ní kọ́ lọ́wọ́ ìrọ̀ ọlọ́ọ̀ ṣe báyìí God is not a magician ẹ gbé gbèsè inú gbèsè tẹ bá gbé ní o ti forí ọ̀fẹ́ síbẹ̀ ó ń sọ̀rọ̀ nípa iṣẹ́ àti ìbùkún if you don't work there kò sí ìbùkún. The principle of mercy of God is rooted in justice. Kò sí mercy tẹ bá ń demonstrate ẹ gbọ́dọ̀ operate here ní under the principle of justice. Ọlọ́run ní kì í operate mercy náà wo justice mọ́. Because at times ọ̀pọ̀lọpọ̀ fẹ́ mọ́ rule out to side justice. God cannot do contrary to the principle because throne tó fi jókòó justice ni. Kò sì lè ṣe tako rẹ̀ èèwọ̀ ni Ọlọ́run ò lè ṣe tako ara ẹ̀. In that regard tí ẹ bá ń bèrè fún mercy the mercy of God ó gbọ́dọ̀ wà rooted under the principle of justice. But at times you can raise a very good question láti fi challenge Ọlọ́run. You are a God of mercy at times also you are a God of justice. Ṣé ọwọ́ lè ṣe ìtakora rẹ bí? Torí inú argument tí Jésù raise against Job it run along with the principle of justice equity and fairness. Now tẹ́bá nípa Ọlọ́run rule of mercy prevail over judgment. At times also prerogative ẹ̀ náà kò gbọdọ̀ tako principle of justice tó fi ń rule. Now ẹ jẹ́ ká wá wò báyìí the mercy of God ó gbòòrò gan ó sì fẹ̀ but ó níbi tí the law of retribution and the law of karma tó wà ń bẹ̀ náà ẹni kò lè wá bí kọ́tẹ̀ ẹ̀jẹ̀ sílẹ̀ tó ní pé mercy and rule over the innocent blood tó ń ti shed I pass through pain I pay price fún nǹkan tó ti ṣe the grace to bear that period lọ́nà wá kàn fún ipa wá tẹ ẹ̀jẹ̀ sílẹ̀ àbí a fi awùwà ibà wá bí kan àwa nípò òun sásúnà mercy Ọlọ́run pé retribution ò ní padà sórí òun in the book of Revelation àwọn kan parí pé oh God ìgbà wo ló gba ẹ̀san wa lórí àwa yìí tí wọ́n ta ẹ̀jẹ̀ wa sílẹ̀ lọ́nà àìtọ́ ó ní kí wọ́n ní sùúrù pásìkò tó wọ́n gba ẹ̀san wọn ohun tó bọ̀ the principle of mercy a gbọ́dọ̀ sí gbọ́ it run with justice it run with equity and fairness. Honourable Speaker àbí ẹ kàn fẹ́ filẹ̀ bẹ́ẹ̀. irọ́ ṣe pé nǹkan mẹ́ta lè bèrè nǹkan àkọ́kọ́ religious. ó ní pé is God religious. Is God merciful? Is God merciful? Is God principle. ṣe rí ìdíjẹ́ tẹ́ ń sọ yìí Ọlọ́run rán yàn kankan wáyé wá di Christian kò rán yàn wáyé wá di Muslim kò sì rán yàn wáyé wá di oníṣẹ̀ṣe. àbójú. àdáyébá gbàtà àdáyé lóníkálukú mọ religion tó fẹ́ ṣe àdáyébá ni. Word creation. Are you getting it? Word àdáyébá ni is not God that created religion. wọ́n invent yẹn. It was when we came to this world only family tàbí oníkálukú sí ilé tẹ́ bí yín sí olóò determine what you will do èyàn wọ́n lè dá rẹ̀ èyàn tún lè dá o but it is not God that say oya Christian ni kò lọ ṣe àdáyébá ni that's number one. Number two ni pé the essence of mercy olóhùn ṣàánú fẹ́ni tó lóhùn ṣàánú fún that's what something God said but you see gbogbo nǹkan ìgbàlá tẹ́ ń wò yìí salvation tẹ́ everything èyàn máa ń ṣiṣẹ́ fún ni olófin ni you work the work of your salvation with fear and trembling kò sí ní free time kò sí tó free time kò sí o. tẹ́ bá lọ síbi kan tẹ́ bá lọ ń jẹ kan free mi àwọn kan ló sanwó fún àwọn èèyàn ní US ní pé àwọn èèyàn àbí UK àwọn máa ń lọ school ọ̀fẹ́ it's not ọ̀fẹ́ àwọn kan náà san tax àwọn kan náà sanwó fún àwọn kan náà sure pé they are paying certain tax to take care of the poor so kò sí nǹkan tó free ní anywhere even mercy is not free tọ́lọ́ lọ́wọ́ ṣàlùfẹ́ tó ṣàlù fún ọlọ́run máa wò tó bá fẹ́ bá tọ́nìkan bá fẹ́ ṣe á ní ọmọ nírì ọmọ níṣì ọmọ kìnnìkan bàbá rẹ̀ sì ṣe inú níbí ní sí ọlọ́run ọmọ náà ó ti gbàdájọ́ tí ó ṣẹlẹ̀ sí. bẹ́ẹ̀ni. so there is nothing that is free then number three is the issue of principle. Sherry, one thing about God is this olófin tí wọ́n bá fẹ́ tí o sì gbóhùn ọlọ́run rẹ condition tí wọ́n bá fẹ́ if you like tó ti farabalẹ̀. tí o farabalẹ̀ so all the religion
there are things that get them. ṣé n gbọ́ tí mo sọ fún yín ọlọ́run ló rán àwọn prophets ẹ̀ wípé go and tell the people this is what I wanted regardless of where you are oníṣẹ̀ṣẹ̀ ni o ó ní tí Ògún béèrè lọ́wọ́ yín ibi tó bá ti belong sí ló gbọ́dọ̀ sí ó ní tí Ṣàngó béèrè lọ́wọ́ yín ó ní tó gbọ́dọ̀ jẹ́ are you getting me as a Muslim ó ní nǹkan tí prophet Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún yín pé you have to do conditions ni our prophet said to them Christ honor Christ ìyẹn ni if you abide in me and I abide in you whatsoever you ask me if you want to go to the Father you go through me gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn ló wà bẹ́ẹ̀ so God has a principle are you getting what I'm saying now God has what I will call standard he cannot compromise his standard and that is why tó fi jẹ́ pé inú ẹ̀ láti mọ àwọn constitution wa because our constitution is a product of morality thou shalt not kill thou shalt not steal thou shalt not do this it's a product of morality that emanates from all our religious beliefs. ẹ ṣe pastor. ṣùgbọ́n ọmọ lolúsọ nǹkan kan wípé kò fọ́n dáadáa ṣùgbọ́n mo fẹ́ takò but tó bóyá torí time ó sọ̀rọ̀ nípa justice ipe ọlọ́run ó máa ń lo justice ọlọ́run kì í lo justice o ṣùgbọ́n. God is a just God. the word just ẹ máa gbọ́ ẹ tí ì jẹ́ ń clear ara mi o Okay. tó bá ṣe ẹ pé tí mo bá lọ sí kóòtù sí tó bá sọ pé mo dẹ́ṣẹ̀ by justice ìtòfin bá sọ wọn ò ṣe he tempers justice with mercy má dẹ̀ fún lálàyé. kankan náà lájọ ń sọ. òun sọ̀rọ̀ nípa. God máa gbọ́ God is the just God just God ni wípé his liberality ọ̀nà sọ pé he will not o ṣe ojúṣàjú ènìyàn. ẹgbọ́n ìtẹ̀ sọ God is no it's not partial. oníròyìnbó kan tí wọ́n ti ẹ̀ pé ìyẹn kọ́ mò ń lọ the word justice ibi tí mò ń lọ ni ṣe pé téèyàn bá dẹ́ṣẹ̀ sìn ní tó fi bá sọ pé kan ṣe lábẹ́ òfin pé irú ìyá báyìí ni wọ́n ṣe ni wọ́n fi jẹ yàn ṣùgbọ́n nígbà tó dákòókò kan ó mú àánú wá tó ṣògo ní ìdájọ́ the word justice òun kì í lo mercy ló máa ń lò nínú ayé á lo justice lọ́dọ̀ rẹ̀ á lo mercy má dẹ̀ fún lẹ́ example wọ́n mọ́bìnrin yẹn wá o wọ́n ní obìnrin yìí o á dẹ̀ rí o obìnrin yìí dẹ́ṣẹ̀ o ó ṣàgbèrè o kò pé wọ́n ṣe lu o kò dẹ̀ pé wọ́n ṣe sọ̀kò kan ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí wọ́n ní Mósè sọ fún wa wípé báyìí ni ká ṣe ṣe kí ni ìwọ ọba ní ká ṣe òun náà wá jókòó wọ́n kàn kan sílẹ̀ wá sọ fún dà èmi náà ò ta kò fẹ́ àti wòlíì o ṣùgbọ́n ẹni tí ò bá dẹ́ṣẹ̀ rí kò lẹ́kọ̀ọ́ wọn. justice náà nìyẹn Justice. that is justice. Well, mercy lè mi rí náà ṣọmọ gbọ́ that is justice. justice. Justice náà ni good ó ti tán. sẹ́mi pé mercy nìyẹn o. it take two to tango. Yeah, bẹ́ẹ̀ni you agree bẹ́ẹ̀ni, it take two to tango. bẹ́ẹ̀ni, yes exactly. obìnrin wọn mú wá ọkùnrin tó bá sùn. wọ́n sábà penalize it ọkùnrin take o. two to tango. wọ́n sábà ebe yẹn yóò penalize ọlọ́run ló sọ̀rọ̀ báyìí. It take two to tango. níbi tí mo lọ nu pé ṣe àwọn pé ó fi àánú hàn if you want to go. ṣé n gbọ́ nínú ìdájọ́. bẹ́ẹ̀ni. tó nínú yín tí mò ń sọnù wípé tó bá ti dé Àmì ìdáná pé ìdájọ́ yẹn náà sì wà. ìdájọ́ yẹn wà Ó kàn fàánú hàn. ọ̀tọ̀ fàánú hàn ní tí ni. mò ń sọnù pé òun ti àánú ni mo ń dún ibi àánú ni mo it's ń like dúró it's sí. like prerogative of mercy dance on. exactly ó jọ ẹnìkan ó ti náwó. even the war prerogative tẹsán yìí ṣe ìpàtọ́ apostle gan wọ́n yọ ń bẹ̀ nígbà tí wọ́n ní pé kámẹ́nì kan wà nù bárabà tóun and somebody must die ṣe ẹran tí kò sọ bẹ́ẹ̀ iná ṣe pé ó da méjèèjì ní ẹmú kan nù yín tá a máa náà fi ní pé kí a fi olè sílẹ̀ ẹ ti gẹ́gẹ́ sí ṣùgbọ́n like you have said nínú ìdájọ́ gangan ló ó ti ṣe fàánù ló ti tèmi fàánù sọ. hàn. But ọmọ tọ̀sán náà fàánù hàn ta ní jọmọ tọ̀sán. adájọ́ Kánù. òun náà fi jẹ́ òun náà sọ ní ò bá sá mọ́ ó dà pé Ìdájọ́ ọ̀rọ̀ kan ó wá commute ẹ̀ sí. kò fàánú hàn o. ó fàánù hàn. no let's get it right. kò fàánù hàn ó ló yẹ kí òǹdájọ́ ikú fún ni ó ní but internationally wọn ìdájọ́ ikú mọ́. so international ló kọ lọ́wọ́. wọn ìdájọ́ ikú mọ́. okay kò sí àánú nù yẹn he goes by ànukọ ní tó fi sọ. he finds the root of his judgment in law in the You are constitution. right. no it's not in law pastor Ọmọ no ẹgbọ́n. it's not in law tó bá ṣe bẹ́ẹ̀ he will have cited the section of the law in international You law. know why it is in òfin law? tó ti borí ẹ̀. You know why it is in law? Nígbà tí wọ́n ṣe law ṣe gbogbo ẹ̀ tán wọ́n wá allow discretion judge nínú law. mercy náà tún nù. Once the discretion is allowed Mercy, it's constitutional it's lawful that means inú law ló ti lo discretion yẹn. mercy even bẹ́ẹ̀ kan kò lè nìyẹn. dájọ́ ọkú fún torí internationally wọn gbà láàyè mọ́ òun náà sọ ó lóun ìbàdájọ́ ọkú fún ó ní but òun wà abide by their international law wípé kán mọ́ máa dájọ́ ikú. Okay, article mi lè ti ìbàdàn. ṣùgbọ́n nínú tọ́hún o wípé as a Christian wọn ò ní dájọ́ ọkú yẹn fún o. Honourable Speaker So, àánú ló fi gbà o. kò sí international law tó ní ká má dájọ́ kú mọ́. wọ́n ti sọ pé kán mọ́ dájọ́ kò ọkú. sí kò Ó ti wà. àwọn tí ní kán mọ́ dájọ́ ọkú kò sí kí mọ́. ni because ọgbọ́n ọmọ lórí àgbà kankan. ilé ìjọba náà máa dájọ́ ọkú àwọn kọ́ńtì kan wà jẹ́ pé ẹjọ́ ọkú náà ń dá fún. communist country àwọn ń pọn wọn mọ gẹ́yìn lórí reason ni wípé most of the time wọ́n tán dájọ́ ọkú fún mi. Wọ́n padà find out pé wọ́n jẹ̀bi. so wọ́n sáré dájọ́ ọkú mọ́. ẹsẹ̀ ṣẹ́rù Nàìjíríà. Nàìjíríà sì wà lórí ọjọ́ kú àwọn kọ́ńtì kan wà lágbàáyé ti today ẹgẹ́ bí èmi àti ọ̀gá mastro àgbà àwa dúró ti ìdájọ́ kú fáwọn kéèsì kọ̀ọ̀kan níwòye tàwa amnesty ń propagate tó tọ́ káàkiri àgbáyé pé kọ́mọ̀ dájọ́ kú mọ́ but ìgbà tí èmi àti ọ̀gá There is no standing law
tó ní ká má dájọ́ kú mọ́ but wọ́n propagate ẹ̀ ẹsẹ̀ campaign against advocacy. I think it's only ṣe àwọn tó tọwọ́ bàdí sí yìí o. It was an advocacy. Through that advocacy. gẹ́gẹ́ láago 10 àárọ̀ lù láti iléeṣẹ́ rédíò àgídìgbò 88.7 FM Ìbàdàn. Lọ gba káàdì ìdìbò rẹ. It was an advocacy. Through that advocacy, ṣẹ́gun, you may take it or you may not take it. Only mercy fi jáde. Ṣẹ́gun pé mo ṣàánú ẹ̀ mi ìdájọ́ kú fún. Ṣẹ́gun only mercy fi jáde síta. But notwithstanding, ṣẹ́gun àwọn countries bíi Saudi nkankan wọ́n bá gbógun olóró wọ́n pọ̀ ni. Nàìjíríà náà afẹ́pẹ́ pé wọ́n ti ṣe corruption báyìí wọ́n yan ọlọ́run abẹ́rẹ́ kẹ́tì kan pa wọ́n. àwọn ti sọ pé kọ́mọ ṣe bọ̀ àwọn tí ìgbà ni wọ́n ti gbà ní. torí àwọn tó fẹ́ ṣòfin yẹn. àwọn gan ni jí owó. No àwọn kan wà complicit ni. honourable speaker sir mi fẹ́ gbà pé òfin kan ló ní kí adájọ́ yẹn má dájọ́ kú o. mo fẹ́ wò pé ẹjẹ́ àjọ fàyín náà díẹ̀ mo fẹ́ wò pé adájọ́ yẹn wà diplomatic ó dẹ̀ ń because of the own situation in country wa. baba ní judgement Nàìjíríà mo sọ fún yín kó láwọn adájọ́ judgement méjì wọn kí bàpò. ó ń wo situation country wa. wọ́n wo múdù kọ́ọ̀tì ìyẹn ni ó wà á ṣàlàyé ìwé tí wọ́n bá jáde ẹni bá ti fọ bẹ́ẹ̀ lọ́jọ́ tí wọ́n escalate wàhálà. Thank you. I think he's looking for peace around that area. lórí ẹ̀ ló ṣe gọ́ síbi advocacy. because ó gọ́ síbẹ̀. ó gọ́ síbẹ̀ ó wù wá láti gọ́ síbẹ̀. bó ti gọ́ síbẹ̀ yẹn ó wá ṣe pé òun ṣàánú ẹ̀. no ẹjọ́ ọmọ tó ṣẹlẹ̀ yín tẹ́ ọmọ tó ṣẹlẹ̀ ṣáà pé bá a ṣe mọ tẹ́ ẹ bá jí owó náà Nàìjíríà adájọ́ lè gọ àwọn EFCC náà máa ń gọ síbì kan ní plea bargain náà. ṣé àwọn pé mo ti 10 billion ní mú 100,000. òde honourable speaker ẹ̀ mọ̀ dáná òde kọ́mfẹ́mi ṣé ẹ mọ̀ pé àánú ìbáṣògo lórí ìtẹ́ ìdájọ́ síwájú sí fún Kanu tó bá jẹ́ pé remorse tó bá remorseful nígbà tí wọ́n fún un láǹfààní láti sọ̀rọ̀ yẹn wọ́n fẹ́ kó ìjọba ò fẹ́ kó kàn sọ̀rọ̀ tí ó ṣe so ìgbà tí ó wá tún sọ̀rọ̀ lulẹ̀ yẹn wá òkè kó báyà kó bọ́ bínú kó fi negotiate. ṣé ẹ máa tó jẹ́ kí n láì kọ̀rọ̀ tẹ̀ sọ. ìgbà tán gbé bàbá wa nílẹ̀ Yorùbá nínú òṣèlú bàbá wa nílẹ̀ Yorùbá nínú òṣèlú tí bọ́ba Fẹ́mi Awólọ́wọ̀ nígbà tí wọ́n gbé wọn sínú igi tí bàbá deliver locotus náà jọ́sí sówó ẹ̀mí mọ́ ó wá wojú bàbá ó wo English tí bàbá sọ ni ọkàn mi sì tú ọ sílẹ̀ ṣùgbọ́n wọ́n ti de ọwọ́ mi. inú mo mọ̀ kápẹ́rù ẹ̀ náà ni arákùnrin ibà sọ tó náà farabalẹ̀ sọ̀rọ̀ gẹ́tì mi kápẹ́ náà farabalẹ̀ sọ̀rọ̀ tí o mọ̀ pé o jà kúkú nù kóòtù tó farabalẹ̀ sọ̀rọ̀ bóyá orí ọ̀fẹ́. adájọ́ ẹ̀ gan sọ ó sọ̀rọ̀ débi ìhùwàsí rẹ̀. he is very arrogant and violent. He's a very arrogant and violent man. ẹ máa tó ṣẹlẹ̀ èmi. ẹ̀rù àwọn adájọ́ pé táwọn bá release wọn tán lọ sí safe place wọ́n tún lè kọ́ sí. lọ́fi ọ́ ní ẹjọ́ ẹ lọ Sókótó wọ́n dẹ̀ lẹ́wọ̀n bẹ̀yẹn dá. adájọ́ tèmi emotion ni. sọ́nà fẹ́ jà kúkú ni sábàjẹ́ kúkú. àsàdájọ́ gbọ́dọ̀ tẹ̀lé emotion ìṣẹ̀lẹ̀ nìyẹn. because Nnamdi Kanu fẹ́ trigger emotion. over trigger. torí ó ní pé you don't know the law. over trigger. jábá lè yóò mọ ìyẹn. which law show me the law. you don't know the law. ó ń sọ fún pé he's an ignorant person. over trigger. no ẹnìkan náà ni ó ṣe nǹkan tí ó wọnú Guinness Book of Record tó ṣe yìí ti wọ Guinness Book of Record lọ́dọ̀ mi ni o. okay thank you ẹ já gbé bàbá Muhammadu Buhari of blessed memory ẹ já padà káwo ìjọba wọn káwo ìgbésùmọ̀mí nínú ìjọba wọn ìjìyànkó nínú ìjọba wọn àti ìtètè takìjí sí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú yẹn ká gbé sí ẹ̀gbẹ́ ìjọba Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú ìṣẹ̀lẹ̀ àwọn ọmọ tí wọ́n jí kó ní Kwara ilé ìjọsìn àwọn olùjọ́sìn àgbàlagbà pọ̀ mẹ́ àwọn olùjọ́sìn tí wọ́n jí kó ní Kwara àtàwọn kébí girl a gbọ́ pé lánàá hours ọ̀pọ̀lọpọ̀ wákàtí ni ààrẹ orílẹ̀-èdè fi ṣèpàdé pẹ̀lú àwọn service chiefs okun ìpàdé yẹn la gbọ́ pé wọ́n ní kí wọ́n kó àwọn ọlọ́pàá kúrò lẹ́yìn àwọn VIPs tí wọ́n ń sọ káàkiri wọ́n dẹ̀ approve pé kí wọ́n tún gba ẹgbẹ̀rún àwọn ọlọ́pàá sí bóyá nínú ìpàdé yẹn náà ti find out pé ọlọ́pàá ò tó wọ́n wá pé àwọn èyí tí ò tó yẹn nínú ọ̀rọ̀ tẹ́ ti máa sọ ń bì í ṣé ẹ ti gbàgbé pé ọlọ́pàá tí ò tó mélòó gan ni wúlò faraàlú pé wọ́n ti pín wọn mọ́wọ́ already bóyá nínú ìpàdé yẹn náà ti find out pé kan kó wọn kúrò lẹ́yìn wọn kí civil defence kó a sì mọ̀ pé wọ́n yé sẹ̀sẹ̀ pé wọ́n kún ẹ kúrò. ẹ̀kọ́ mọ̀ ti torí ibi tí mo fẹ́ lọ ń tẹ̀mí. so ẹ ká tó wá lọ gbogbo ibi tí mo sọ ẹ jẹ́ kó gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn bá a wá fẹ́ gbé wọn sẹ́gbẹ̀ẹ́ ara wọn ẹ jẹ́ kí àwọn èèyàn wa tán wà nílé ìjọsìn ní ẹrùkú tí wọ́n padà dá sílẹ̀ ẹ jẹ́ kí wọ́n káàbọ̀ bí wọ́n ṣe ń wọlé padà sí ìpínlẹ̀ Kwara
láti bí wọ́n kó wọn lọ ẹ káàbọ̀ ẹ gbé ohùn sókè. Somebody should help them now. No, let them. Space you are right. Space you are right. Space you are right. Okay, má rush it, no rush it, small. It was just a sudden act, suddenly, and a terrifying act, because that evening, after like 30 minutes to the program, we started the program by, I think, around 5. So like 30 minutes to the program, after all the praises, we just heard gunshot. Even to my own perspective, I didn't know it was gunshot. I think it was just sparkling of some wire. But by the time we get, they surrounded the whole church. Even some people, they begin to narrate that they are seeing drop of blood everywhere. Now, from that Tuesday to today, when you are released, what is the situation right there inside the bush? It was unimaginable, because when we got there, we really know that it was a dominated area by these people called bandits. Even they have the courage to tell themselves that we are bandits, and they make us know that there's no one that can just slip away without being caught. And with what we see, nobody can escape. From that place they have dominated. They've knew all the routes surrounding all those bushes within Kwara and other states. It was just a sudden act, suddenly, and a terrifying act. Because that evening, after like 30 minutes to the program, we started the program by, I think, around 5. So like 30 minutes to the program, after all the praises, we just heard gunshot. Even to my own perspective, I didn't know it was gunshot. I think it was just sparkling of some wire. But by the time we get, they surrounded the whole church. Even some people, they begin to narrate that they are seeing drop of blood everywhere. Now, from that Tuesday to today, when you are released, what is the situation right there inside the bush? It was unimaginable, because when we got there, we really know that it was a dominated area. Dominated area. They even have the guts to call themselves bandits. Only bandits now. Ọjọ́ Sunday tó lọ. Àná nìyẹn o. Ọjọ́ Sunday tó lọ lọ. Okay. Àbíjọ́ Sunday kan náà kó wọn. No, fellowship days ni. Fellowship ni. Wọ́n ṣe fellowship lọ. So o tó ọjọ́ mẹ́jọ wọ́n sá ti dá wọn padà. O tó ọjọ́ mẹ́jọ. Àmọ́ iye ọdún táwọn Chibok girls tí wọ́n lò tàbí àṣírí wọn kó tán di èní. A nílò ìjọba, kò síbi tí ìṣẹ̀lẹ̀ kì í ti ṣẹlẹ̀, ṣùgbọ́n a nílò ìjọba tí ó létí, tí ó tètè dáhùn. Àwọn kan ní wọ́n sanwó ni, àmọ́ bóyá wọ́n sanwó ni lóòótọ́, bó bá sanwó náà wọ́n san, adúpẹ́ tí wọ́n ti tètè ṣe ń tọ́ yẹ kí wọ́n ṣe tán dáhùn ẹni padà. Ẹ bá ń ṣe tí mo sọ lẹ́ẹ̀kan, èmi tiẹ̀ ń kọ́kọ́ dúpẹ́ dídá padà ní ọjọ́ Tuesday wọ́n náà kó wọn. Èmi fẹ́ gbé sí kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ti baba ní tó sọ ní St. Francis Catholic Church Ọ̀wọ̀, torí church náà nìyí náà ọlọ́ pé àwọn yẹn náà ń ṣèṣìn lọ́wọ́ ni wọ́n fẹ́ parí ìsìn náà làwọn eruku ìwọlé ní Ondo State tí wọ́n sì palẹ̀ gbogbo wọn tó kù sí sùn
nígbà náà that was on the June 5 2022 now àwọn tí wọ́n kó ní chọ́ọ̀chì ní St. Francis Catholic Church lọ́wọ́ ìmọ̀ condition àti bí wọ́n ṣe bí àwọn gbé àwọn kan lọ àwọn tó kú ń bẹ̀ náà kú lọ́dún náà lọ́hùn compare sí ti ẹrùkú tó ṣẹlẹ̀ yìí. ní wọn kóyàn ló ń bẹ̀ wọ́n pààyàn ni. wọ́n pààyàn dànù ni. now ní ẹni tí wọ́n ṣẹlẹ̀ ẹrùkú yìí tí èèyàn kú wọ́n tún kóyàn lọ fine and good tí mo rí bẹ́ẹ̀ ni pé lọ́wọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀ ní ariwo ta ṣẹ́sì mọ̀ pé tension kulẹ̀ wà nílùú nípa ọ̀rọ̀ insecurity ẹ wá wò bí excellent the governor the president bó sáré pè pàdé tó sì bẹ̀rẹ̀ sí ṣètò bí wọ́n ṣe gba àwọn ọmọ àwọn ẹni padà tí wọ́n sì rí padà táwọn wá compare sí 2015 2016 tí retired general late retired general Muhammadu Buhari tí wọ́n.